Eke hallelujah. Shout hallelujah. Eke hallelujah. Shout hallelujah. Mo kí wa káàbọ̀ sínú wákàtí ìtúsílẹ̀ ti ọ̀sẹ̀ yìí. I welcome on this week of deliverance. Bí Ọlọ́run wa ga fún ọwọ́ agbára rẹ̀ nínú ayé We wa. exalt God for His works of power in our life. A dúpẹ́ fún ohun tí ó ń ṣe láàrin wa Thank for that which is doing in our midst. àti ètò tó máa ṣe lẹ́ẹ̀kan sí Even i. that which is set to do again. Olúwa gba ọpẹ́ wa. Lord, accept our thanks. Ọlọ́run ẹ gba ìyìn wa. Accept our praise. Bí a ti ń lọ nínú iṣẹ́ ìránṣẹ́ ti àṣálẹ́ yìí, As we go into night ministration, Olúwa dábìrà láàrin wa. Lord, manifest yourself in our midst. Olúwa nawọ́ agbára. Stretch forth your power. Gbogbo ogun tá a jogún bá Every battle we have inherited láti ilé bàbá wa. from our father's house, Gbogbo ogun tá a jogún bá every inherited battle láti ilé ìyá from wa. our mother's house, Bí a ti lọ ń gbàdúrà ní as àṣálẹ́ we yìí, go to pray this irú hour, àwọn ogun bẹ́ẹ̀. such battle, Olúwa jẹ́ wọn fi ayé wa Lord, let sílẹ̀. them live alive. Olúwa jẹ́ wọn fi ayé wa Cause sílẹ̀. them to live alive. Góò ní forúkọ rẹ̀. Glory be to the name. Jésù Olúwa wa. Jesus our Lord. Ẹ jẹ́ kí a lọ yan ọba àwọn ọba ká tó tẹ̀síwájú. Let's praise the Kings of Kings before we proceed. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá, ní gbogbo ọ̀nà. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ẹ ṣé Olúwa. ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà mo ṣe ń dúpẹ́. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá, ní gbogbo ọ̀nà. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Yìí ni bá fi san oore rẹ̀ bàbá. Yìí ni bá fi san oore rẹ̀ ọmọ. Yìí ni bá fi san oore rẹ̀ ní mímọ́ o. Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Kí ni máa fi san oore rẹ̀ bàbá? Arúgbó ọjọ́. Kí ni máa fi san oore rẹ̀ ọmọ? Bàbá. Kí ni máa fi san oore rẹ̀ ní mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Èmi yóò gbé ọ̀gá. Ọlọ́run alágbára láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ̀gá. Èmi yóò gbé ọ̀gá bàbá o. Èmi yóò gbé ọ̀gá. Ayérayé. Ọlọ́run alágbára láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ̀gá. Èmi yóò gbé ọ̀gá. Ọlọ́run alágbára láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ̀gá. Èmi yóò gbé ọ̀gá bàbá o. Èmi yóò gbé ọ̀gá. Bàbá mímọ́. Ọlọ́run alágbára Bàbá rere. láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé Mo ọ̀gá. dúpẹ́ mo fìyìn f'Olúwa. Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa. Wọ́n ò torí mi rajà lọ́wọ́ bàbá mi kó sí. Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa. Ẹ fọpẹ́ fún o. Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa. Ayérayé bàbá. Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa. Wọ́n ò torí mi rajà lọ́wọ́ bàbá mi kó sí. Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa. Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa. Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa. Wọ́n ò torí mi rajà lọ́wọ́ bàbá mi kó sí. Mo dúpẹ́ mo fìyìn f'Olúwa. Ẹ fọpẹ́ fún o.
ọ̀fẹ́ o. Olórí ọ̀fẹ́. Olórí ọ̀fẹ́ o. Ẹlẹ́rù ni. Ẹlẹ́rù ni. Ọlọ́run àgbáyé. Mo gbé ọ̀gá. Ọpẹ́ yẹ o bàbá. Ọpẹ́ yẹ o ọmọ. Ọpẹ́ yẹ o bàbá. Ọpẹ́ yẹ o ọmọ. Elédùmarè aṣọ́re kárí ayé. Ó ṣe tọ́ba ó tún ṣe ìṣòro lọ́dọ̀. Kò má gbàgbé ní ọmọ rẹ̀ rárá. Ọpẹ́ yẹ o ó yẹ ọ́. Ọpẹ́ yẹ o bàbá. Ọpẹ́ yẹ o ọmọ. Ọpẹ́ yẹ o bàbá. Ọpẹ́ yẹ o Ọmọ Elédùmarè aṣọ́re kárí ayé. Ó ṣe bàbá ó tún ṣe tìjòyè lọ́tọ̀. Kó má gbàgbé ní ọmọ rẹ̀ rárá. Ọpẹ́ yẹ o bàbá. ìjẹta ló máa yẹ mi dé mo wá yẹ ọ́ bàbá. Ọlọ́run mi ìyókò yẹ ọ́. Ìjẹta ló máa yẹ mi dé mo wá yẹ ọ́ bàbá. Ọlọ́run mi òkú iṣẹ́ rẹ̀ ọ́ bàbá. Ìjẹta ló máa yẹ mi dé mo wá yẹ ọ́ bàbá. Ọlọ́run mi ìyókò yẹ ọ́. Ìjẹta ló máa yẹ mi dé mo wá yẹ ọ́ bàbá. Ọlọ́run mi òkú iṣẹ́ rẹ̀ ọ́ bàbá. Ìjẹta ló máa yẹ mi dé mo wá yẹ ọ́ bàbá. Ọlọ́run mi ìyókò yẹ ọ́. Ìjẹta ló máa yẹ mi dé mo wá yẹ ọ́ bàbá. Ọlọ́run mi òkú iṣẹ́ rẹ̀ ọ́ bàbá kọrin. Ìjẹta ló máa yẹ mi dé mo wá yẹ ọ́ bàbá. Ọlọ́run mi ìyókò yẹ ọ́. Ìjẹta ló máa yẹ mi dé mo wá yẹ ọ́ bàbá. Ọlọ́run mi òkú iṣẹ́ rẹ̀ ọ́ bàbá. Ẹgbẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ẹgbẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ẹgbẹ́ gẹ́gẹ́ Olúwa ẹgbẹ́ náà o. Ẹgbẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ẹgbẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ẹgbẹ́ gẹ́gẹ́ Olúwa ga. Ẹgbẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ẹgbẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ẹgbẹ́ gẹ́gẹ́ Olúwa ẹgbẹ́ náà o. Ẹgbẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ẹgbẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ẹgbẹ́ gẹ́gẹ́ Olúwa ga. Kábíyèsí o. Ẹ ṣé o. Kábíyèsí o. Ẹ ṣé o. Ọba mímọ́ ó máa ṣe Ẹ ṣé o. orí ayé mi ó máa ṣe Ẹ ṣé o. lórí ìfẹ́ wa àyìnrán o Ẹ ṣé o. lórí ìfẹ́ wa àgbéyàn o Ẹ ṣé o. lórí wákàtí túsílẹ̀ ẹ máa ṣe o Ẹ ṣé o. lórí ẹ máa ṣe o Ẹ ṣé o. ẹ ṣe o Ẹ ṣé o. ẹ ṣe o orí náà Jésù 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 o Jésù Jésù o bàbá o bàbá o bàbá o bàbá o ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀ Jésù o àbòrò palù yóò kiri gbígbẹ́ àbòrò palù yóò kiri gbígbẹ́ kágun òde ọ̀run kágun òde ọ̀run ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀ Jésù o ẹ̀ka pé Jésù o ọmọdé pé ẹ̀ka pé Jésù o àgbà pé ẹ̀ka pé Jésù o ọkùnrin pé ẹ̀ka pé Jésù o obìnrin pé
ìtẹ́wọ́gbà. May our thanks be accepted. Bí o ṣe pe Jésù ní àṣálẹ́ yìí. As you call Jesus Olúwa tonight, yóò dìde fún ìrànlọ́wọ́ He rẹ̀. shall rise for your help. Kí a tó wọnú àdúrà tòní lọ. Before we go into this Mo fẹ́ kó prayer, orúkọ Jésù ní ìgbà mẹ́ta. call Jesus 3 Wà times. ní bàbá mi o. My Mo Father, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. I thank you. Toró ò jẹ́ kí n dẹni ìgbàgbé You lójijì. never allow me to be forgetting for once. Ó jẹ́ kí wọ́n ti lẹ òbítúárì You mi. never allow my obituary to be paid. Ó yẹ gbàdúrà. Yeah. Orúkọ Jésù. Bàbá mi Bàbá mi o. My Father, Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. I thank you. Ó jẹ́ kí n bí ẹni You ìgbàgbé. never allow me to be forgotten. Ó jẹ́ kí wọ́n ti lẹ òbítúárì You mi. never allow my obituary to be paid. Oh, Lord, I thank you. You don't allow my obituary to be wasted. Olúwa ọ̀sẹ̀ Ọlọ́run ṣe é. Lord, I thank you. Ó jẹ́ kí n dẹni ìgbàgbé. You never allow me to be Ó forgotten. jẹ́ kí n dẹni You ìgbàgbé. never allow me to be forgotten. Ayérayé o ṣé o. Ìṣẹ́ lọ sí ìgbà Ọmọ náà thank o you. ṣé o. God of God, I thank Jésù you. Olúwa wa. Jesus alone. Mo tún fẹ́ kó o dúpẹ́ fún ìwà láàyè rẹ. I want to thank God for you being alive. Lórúkọ Jésù lẹ́ẹ̀kan. Call Jesus once. Bàbá mi o. My Father, Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. I thank you. Ó jẹ́ kí wọ́n ti pa orúkọ mi You rẹ́. never allow my name to be Kúrò nínú cancelled ìwé àwọn from the alààyè. book of the Ó living. yẹ gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o. Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ. I thank Ó you. jẹ́ kí wọ́n ti pa orúkọ mi rẹ́. Kúrò nínú ìwé àwọn alààyè. Ó jẹ́ kí wọ́n pa orúkọ àwọn ọmọ mi rẹ́. Kúrò nínú ìwé àwọn alààyè. Olúwa gba ọpẹ́ mi. Olúwa gba ìyè mi. Olúwa gba ọpẹ́ mi. Olúwa gba ìyè mi. Ó ní kókó rẹ. Jésù Olúwa wa. Jesus alone. Ẹ pé Jésù lẹ́ẹ̀kan tó. Call Jesus once. Olúwa ẹ̀ṣẹ̀ mi Lord, my sins àti ẹ̀ṣẹ̀ àwọn òbí mi and sins of my parents yóò ní jẹ́ kí n rí ọwọ́ rẹ. that will not cause me to see Nínú your ètò hand. àdúrà ti alẹ́ In yìí, tonight prayer, Olúwa dáríjì mi. Lord forgive me. Ó yẹ gbàdúrà bẹ́ẹ̀. Yeah. Orúkọ Jésù. Bàbá mi o. My Father, Ẹ̀ṣẹ̀ mi, ẹ̀ṣẹ̀ àwọn òbí mi sins of my yóò ní parents, jẹ́ kí n rí ọwọ́ rẹ ní alẹ́ yìí. Olúwa dáríjì. Lord forgive me. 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 Gbọ́ àdúrà. Yeah, prayer. Jésù Olúwa wa. Jesus alone. Àdúrà pàtàkì kan wà tí Olúwa fi sí mi lọ́kàn tí mo fẹ́ ká sáré gbà ní ìgbà mẹ́ta. This important prayer I want us to pray 3 times. Ẹ fi orúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Call Jesus Wà once. ní bàbá mi o. My Father, Èyí tó kù kí ọdún yìí ó parí. for the rest of this Ibi year, tó rán mi Olúwa má jẹ́ lọ. where you do not send me Ó yá gbàdúrà. Yeah. Orúkọ Jésù. Jesus. Bàbá mi o. Father, Olúwa èyí tó kù kí ọdún ó parí. Ìwọ lọ́rùn rán mi. Olúwa má jẹ́ lọ. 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 Jesus alone. Ó gbàdúrà yẹn ó gbà fún àwọn ọmọ rẹ̀. To pray for your children. Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Call Jesus Olúwa once. bí ọdún yìí ti ń lọ sópin. As this year is coming to an Ibi end, tó rán àwọn ọmọ where mi. you do not send my Ọlọ́run má jẹ́ children, wọn lọ. Lord, do not let them Olúwa go. gbàdúrà. Yeah. Orúkọ Jésù. Jesus. Bàbá mi o. Olúwa. Olúwa má jẹ́ lọ. Olúwa má jẹ́ kí lọ. Ibi tí wọ́n Ọlọ́run ò rán mi. Ìrìn àjò tí wọ́n Ọlọ́run ò rán mi. Lọ́dún ọdún yìí. Àyè mi àti àwọn ọmọ mi. Olúwa má jà lọ. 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 Olúwa wa. Jesus A alone. tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí. To pray that prayer again. Bí ọdún yìí ti
parí lọ. As this year is coming to an Ìrìn end, àjò tí ìwọ Ọlọ́run ò rán mi. the journey you God did not send me, Àtèmi àti ilé mi. me and my family, Ọlọ́run má jẹ́ á lọ o. Lord, let us go. Ìrìn àjò tá ó lọ tá ò lè A padà journey will dé. go and not to come back. Ọlọ́run má jẹ́ á lọ. Lord, let us Ó go. yá àdúrà. Yes. Orúkọ Name of Jésù. Jesus. Father, Olúwa, àtèmi àti ilé mi. Ìrìn àjò tẹ́yìn Ọlọ́run ò rán wa. Olúwa má jẹ́ á lọ. Ìrìn àjò tá ó lọ tá ò lè padà dé. Ọlọ́run má jẹ́ á lọ. Olúwa má jẹ́ á lọ. Olúwa má jẹ́ á lọ. Má jẹ́ á lọ. Jésù Olúwa wa. Jesus our God. Mo pàṣẹ. I declare, Mo sọ tẹ́lẹ̀. I prophesy, Ní orúkọ Bàbá Ọmọ àti in the Ẹ̀mí name of Mímọ́. God, Lord of hosts, Bí ọdún yìí ti ń parí lọ. as this year is coming to an end, Ìrìn àjò tọ́lọ́run ò lọ́wọ́ sí. that journey the Lord is not in support. Ìrìn àjò tó lọ tó ò ní padà That dé. journey you embark and not to come Ìrìn back. àjò tí àwọn ọmọ tàbí ọkọ àti aya rẹ̀ á lọ tí wọn ò ní dé That mọ́. journey your husband, your wife, or your children will go and not Mo to bá come rí back. àmì méje ṣe. You can say seven Lórúkọ times. Olúwa. In the name of the Ẹ ò Lord. ní rìnrìn àjò náà. Hallelujah. Hallelujah. Ní àṣálẹ̀ yà ń gbàdúrà láti inú ìwé ẹkún Jeremáyà orí karùn-ún ẹsẹ̀ keje rẹ̀. Tonight we are praying from the book of Lamentation 5:7. Àdúrà tí àṣálẹ̀ mo fẹ́ kó fi gbogbo ipá rẹ̀ gbà. Tonight we want us to pray with all our strength. Ẹ já lọ sí ọ̀rọ̀ Olúwa. Let's read the scripture. Kí ni Bíbélì sọ nínú ẹkún Jeremáyà orí karùn-ún ẹsẹ̀ keje rẹ̀? Lamentation 5:7. Fẹ́ kí gbogbo wa ṣí Bíbélì wa síbẹ̀. I want us to open our Bible there. Bíbélì wípé The Bible says, àwọn bàbá wa ti ṣẹ̀, our father have sinned wọn kò sì sí. and are not, Àwa ti ru àìṣedéédéé wọn. I will bear their iniquity. Àwọn bàbá wa ti ṣẹ̀, Our fathers have sinned wọn kò sí. and are not, Àwa ti ru àìṣedéédéé I wọn. will bear their iniquity. Ọ̀rọ̀ Ọlọ́run tí a kà yìí, The word of God we read ó sọ nípa ti ogun àjogúnbá. is talking about inherited battle. Mo fẹ́ gbàdúrà lórí ohun tí mo pè ní bíbọ́ lọ́wọ́ ogun àjogúnbá. I'm praying the word I have titled, Coming Free from the Inherited Battle. Bíbọ́ lọ́wọ́ ogun àjogúnbá. Setting yourself free from inherited battle. Deliverance from inherited battle. Bíbọ́ lọ́wọ́ ogun àgbòdúnbá. Gbogbo ogun tó o bá ti jogún bá Every battle you have inherited nípasẹ̀ àwọn òbí rẹ. through your parents. Nínú àdúrà ti alẹ́ yìí, In tonight's prayer, irú ogun bẹ́ẹ̀ such battle yóò fi ayé rẹ̀ sílẹ̀. shall leave. Gbogbo ìyà òbí tó ń jẹ, Every pain of the parents you are ìyà suffering, bàbá àti ìyá rẹ tó ń jẹ, every iniquity of the parents that you are lálẹ́ suffering, yìí gan-an, tonight, Ọlọ́run yóò fòpin sí i. God shall put an end to it. Ọ̀rọ̀ Ọlọ́run tá a kà yẹn, The word of God we read, ó ní àwọn bàbá wa ti ṣẹ̀, our fathers have wọn sinned, kò sì sí. are not, Àwa sì ń ru àìṣedéédéé and wọn. will bear their iniquity. Ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ là ń jìyà ẹ̀ṣẹ̀ àwọn òbí wa. Many we children are bearing the pains of our children. Ọ̀pọ̀lọpọ̀ ègún lórí lórí bàbá sórí ọmọ. Caused from the parents to the children. Ọ̀pọ̀lọpọ̀ ègún lórí látòrí ìyá sínú ayé ọmọ Many rẹ̀ causes obìnrin. are fall from parents to their children. Ogun tí ìyá mi là kọjá nílé ọkọ rẹ̀ ọmọ náà ti ń là kọjá. Many battles your parents pass through, you children are passing through Ìdí it. ni pé bàbá àti ìyá yẹn wọ́n ti là nǹkan kan sílẹ̀ tá à ń pè ní ìlànà ibi. It means the parents are passing what we call evil pattern. Gbogbo àwọn ọmọ tó bá jáde láti inú ẹ̀jẹ̀ wọn náà ni wọ́n máa la ogun náà kọjá. We children that come out of their lineage to pass through that Bí pattern. àwọn ọmọ tí wọ́n bá Jésù pàdé, Except a child that met with tí wọ́n fi Jesus. ayé wọn fún That they Jésù, gave their life to tí wọ́n Jesus. di àtúnbí, And they became born tí wọ́n sì again. gbàrú àdúrà ìtúsílẹ̀ tí wọ́n náà ń gbà yìí. Pray such prayer you about to pray. Mo bá ọmọkùnrin kan pàdé ní ìlú Dubai. I met the young man in Dubai. Bàbá parí ìsìntàn ló ń sọ̀rọ̀ ara rẹ̀ fún While mi. we finished the service, he was telling me about Bàbá himself. rẹ̀ bí ọmọ márùn-ún. The father gave birth to 5 children. Ọ̀tá pa ìkíní, The enemy killed the first one. èkejì kú, The second one died. ẹ̀kẹta kú, The third one died.
ìkẹrin kú. The fourth one died. Ó wá kú òun nìkan It ṣoṣo. left only one Ó alone. láwọn ọmọdé wọn kú Then mysteriously. they all died mysteriously. Mo ní ìlànà ibi kan ti wà nílé bàbá There is rẹ̀. an evil pattern in your father's Ó sì house wọ́n sẹ́nu ikú. that pushed them to death. Oníkẹ́sọ tọrọ fún ọ. Let me tell you the truth. Bí wọn náà bá gbàdúrà dáadáa. If you are not effective in Ìlànà prayer, ibi yẹn lè borí rẹ. that evil pattern can overcome Mo you. kéde mo pàṣẹ ní I àṣálẹ́. announce and declare tonight, Ìlànà ibi ilé bàbá rẹ̀. evil pattern of your father's house, Ìlànà ibi ilé ìyá rẹ̀. evil pattern of your mother's Tí house, ayé rẹ̀ ń tẹ̀lé. and your life is following. Ìlànà ibi bẹ́ẹ̀. Such evil Ó yá pattern. kó lànà sọ̀rọ̀. Amen. Irú àmì wo ló ṣe yẹn? Àmì mẹ́ta ló máa ṣe mú nínú ìlànà ibi bẹ́ẹ̀ kó lànà Evil sọ̀rọ̀. pattern. Jẹ́ sáré fi ọ̀rọ̀ kan hàn nínú ìwé Ezekiel orí kejìdínlógún. Let's turn to the book of Ezekiel 18. Ẹsẹ̀ ìkíní rẹ̀. Ezekiel 18:1. Ẹsẹ̀ kìíní àti kejì. Ezekiel 18:1 and Mo fẹ́ kó 2. ṣí bíbélì rẹ̀ síbẹ̀. I want us to open our Bible there. Ezekiel 18 verse 1 and 2. Ezekiel 18:1 and 2. Ẹ jẹ́ ká kà á láti ẹsẹ̀ ìkíní, èkejì àti ẹ̀kẹta. Let's read verse 1, 2, and 3. Ezekiel 18 1 to 3. Ezekiel 18:1 and 3. Ọ̀rọ̀ Olúwa tún tọ̀ mí wá wípé The word of the Lord came unto me, saying kí ni again, ẹ̀yin rò tí ẹ fi ń pòwe yìí ní ti ilẹ̀ Ísírẹ́lì? what mean that he used this proverb concerning the land of Israel, Pé àwọn bàbá ti jẹ èso àjàrà kíkan. saying the fathers are eating up sour grapes, Èyí àwọn ọmọ sì kan. and the children's teeth are at age. Olúwa Ọlọ́run wípé And the Lord bí says, mo ti wà. as I have, Ẹ̀yin kì yóò rí ààyè láti pòwe ìmọ̀ ní Ísírẹ́lì. there shall be no more to use this proverb in Israel. Wẹ́sẹ̀ kẹ́ni yẹn. Verse Ó ní 4. kíyèsí. Say, Òògùn behold, ọkàn ní tèmi. also am I, Gẹ́gẹ́ bí ọkàn bàbá ti jẹ́ tèmi. as the soul of the father is also Bẹ́ẹ̀ mine, ni tèmi ni ọkàn ọmọ pẹ̀lú. so I am the soul of the son mine. Ọkàn tí ó bá ṣẹ̀, Every soul that òun sinneth, ni yóò kú. it shall die. Láti òní lọ, From today, ìyà ẹ̀ṣẹ̀ bàbá tó ń jẹ. the pain of the pain of fasting. Olúwa dá a dúró lónìí. Ìyà ẹ̀ṣẹ̀ ìyá rẹ tó ń jẹ. Sins of the pain they are passing through. Olúwa dá a dúró End lónìí. to it. Ọdún yẹn ti pẹ́ bí ọmọbìnrin kan wá gbàdúrà nínú ìjọ wa. Several years back, when a lady came to pray in our Ó church, wojú Ọlọ́run fún ọmọ ni. he was shopping up on the foot of the Àwọn womb. ìránṣẹ́ Ọlọ́run sì pọ̀ nínú ìpàdé náà. And a lot of ministers got in that meeting. Nígbà tá a ṣe tán, While we finished praying, ìránṣẹ́ Ọlọ́run obìnrin kan, the female son ó of ní God dádì said, Daddy, ọmọbìnrin yẹn. this woman, Mo wòye kó fẹ́ wá rí yín ni. I believe she wants to come and see you. Mo mọ̀ ọ́ dáadáa, mo mọ ìyá rẹ̀. I know and I know her mother. Nínú ìjọ báyìí tí ìyá rẹ̀ wà, The social church that her mother is, ó pọ́n àwọn ìránṣẹ́ Ọlọ́run lójú gidi they gan-an. have pleaded ministers of God Ó enough. fogun já àwọn ìránṣẹ́ They Ọlọ́run have gan. pleaded them in battle. Ó ní bí ò sí mbẹ̀ ṣùgbọ́n mo wòye pé bóyá àwọn yẹn ti fi àwọn ọmọ rẹ̀ gégùn. I am not there, but I believe those ministers have laid curses on the Torí ẹ̀ children. nílé ṣe ń wá ọmọ That is why káàkiri. this one is seeking for the fruit of the Èmi womb. gbàdúrà o. It is my prayer. Gbogbo ègún ilé bàbá, Every curse of the father's ègún house, ilé ìyá curse of the mother's tó house, wà lórí ayé rẹ̀. upon your life, Irú ègún bẹ́ẹ̀ God lónìí, curse today. Olúwa ká kúrò. Cancel it. Báwo ni mo ṣe mọ̀? How do I know? Ìwé Galatia orí kẹta ẹsẹ̀ kẹtàlá rẹ̀ The book wípé of Galatians 3:13 says, Kristi ti rà wá padà kúrò lọ́wọ́ ègún òfin. Christ as redeemer for the curse of the law, Ẹni tí a fi ṣe ègún fún wa. he that lay curse upon us, Nítorí tí a ti kọ́ pé but it is written, ìfibúlì olúkúlùkù ẹni tí a fi kọ́ sórí igi. to he that is laid down on the cross. Ẹsẹ̀ kẹrin láyé ọ̀pọ̀lọpọ̀ kì í ka ọ̀rọ̀ Many yẹn. of us do not read the 14th Ó ní verse. kí ìbùkún Ábúráhámù kí ó lè wá sórí àwọn kèfèrí. Let the blessings of Abraham be upon the Gentiles, Nípa Kristi Jésù. for through Christ Kí Jesus, àwa tí ó lè gba ìlérí ẹ̀mí nípa ìgbàgbọ́. we to believe him through the mandate. Ìyẹn ni pé nígbà tá a ti rà wá padà kúrò lọ́wọ́ ègún It means òfin. after we have been redeemed from the curse of the Ó law, tún kù ní ìbùkún what is Ábúráhámù. left is the blessing of Àbúrò Abraham. gbàdúrà ní àṣálẹ́ We yìí. want to pray Kí tonight. àwọn ogun tá a jogún bá lọ́wọ́ bàbá wa. Those curses we inherited from our parents, Lọ́wọ́ ìyá wa. from our mother, Àwọn ègún àdáyébá. those curses we met at home, Àwọn ègún
ìdílé bá. Those calls we met in our Ó lè fi family. ayé wa sílẹ̀. They will put our live our life. Ọ̀pọ̀lọpọ̀ ogun ni àwọn ọmọ ń jà tí wọn ò sì mọ̀ bẹ̀rẹ̀ Many ogun yẹn. battle children are passing through who don't know the Mo source. fẹ́ ká fi ìkanra gbàdúrà ní I want alẹ́. us to pray with seriousness. Àwọn ogun tó ń jà tó mọ̀ nípa And rẹ̀. cause you are passing through you don't know Ogun about. tó ń da ọ̀nà rẹ rú tó And mọ̀. mind your path. Ogun ilé bàbá tó ń tilẹ̀kùn ire tó mọ̀. How many calls that is closing doors open Àjọ against you? ọ̀pọ̀lọpọ̀ ṣe làálàá. No wonder many would strive. Síbẹ̀ ilẹ̀kùn ire ò That ṣí. might not know doors of success will not Bí a open. ti lọ ń gbàdúrà ní àṣálẹ́ As yìí, we go to pray tonight, gbogbo ilẹ̀kùn ire tó tì mọ́. every door that is closed against Àánú you, yóò ṣí fún ọ. mercy shall open it. Mo fẹ́ kó gbàdúrà o. I want you to pray. Orí ọ̀pọ̀lọpọ̀ làwọn bàbá àti ìyá rẹ̀ ti tọwọ́ bọ tí ò yẹ kán tọwọ́ Many bọ̀. of us are paid and engaged in what they should not engage Ọ̀pọ̀lọpọ̀ in. àwọn òbí ni wọ́n ti dá ọmọ ọlọ́mọ lóró. So many parents have afflicted their Tí children. wọ́n sì ti pàṣẹ rẹ̀ mú ègún wá sórí àwọn And ọmọ through wọn. that act, curses have been laid upon their Ìwọ náà mọ children. ìgbé ayé tí àwọn bàbá àti ìyá rẹ̀ ń You gbé. know the lifestyle your parents live through, Ó dẹ̀ máa ń ṣàn ni. and it Ó máa flows. ṣàn sínú ayé ọmọ ni. It will grow the life of their Tí children. bàbá rẹ̀ bá fúrúgbìn ire. If your father sow Tí goodness, ìyá rẹ̀ bá fúrúgbìn ire. if your mother sow Ó di goodness, dandan kí wọ ọmọ ó ká ire. it is compulsory you reap Tí goodness. bàbá rẹ̀ bá fúrúgbìn ìkà. If your father sow Ó di wickedness, dandan kí wọ ọmọ ká ìkà it yẹn. is compulsory you reap that Wọ́n wickedness. bí wọ́n bá lè gbàdúrà ní But if àṣálẹ́ you yìí. can pray tonight, Gbogbo ìwà ìkà àwọn òbí rẹ̀ tó ń kórè rẹ̀ the lọ́wọ́lọ́wọ́. evil deed of the parents you are Ọlọ́run harvesting, yóò sì dá dúró. the Lord will put an end to it. Ìgbé ọwọ́ méjèèjì sókè. Lift up your two hands. Orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Call Jesus 3 times. Wà ní bàbá mi o. My Father, Ilẹ̀kùn ogun tí àwọn òbí mi ṣí fún mi. that door of battle my parents open up to Nípasẹ̀ me. ìwà ìkà tí wọ́n ti ń Through their sẹ́yìn. evil acts, Olúwa fàánú tilẹ̀kùn Lord, ogun náà. close that door. Sì dára gbàdúrà Pray yìí. with seriousness. Àdúrà tí ìpín àwọn kan ti ń dúró dè It sí is kẹ́yìn. a prayer for people destiny are waiting. Àdúrà tí ayé ọ̀pọ̀lọpọ̀ ti ń It is dúró dè a rè. prayer so many lives are waiting. Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó Oh, Jesus was. Bàbá mi o. Father. Ilẹ̀kùn ogun. Door of Tí battle. ìwà ìkà àwọn òbí mi ti ṣí sílẹ̀. That evil deed of my parents has opened. Tàbí tí ìwà ìkà àwọn baba ńlá mi ti ṣí That sílẹ̀. evil act of my forefathers have opened. Òró lè má jẹ́ bàbá rẹ̀ It lóṣù. may not be your parents Ó that lè jẹ́ baba ńlá it bàbá may bàbá be your bàbá rẹ̀ nínú ọ̀rọ̀ yìí. forefathers in Ẹ your ti life. pé ṣáà kò sẹ́ni tó yọ sílẹ̀. No one is left Eré behind. ìgbọ́n kọ ìránṣẹ́ Ọlọ́run. This one is also Wọ́n ní in the bàbá of mi God. o. My Father. Ilẹ̀kùn ogun. Door of Tí battle. àwọn baba ńlá mi ṣí sílẹ̀ That my fún mi. forefathers opened up Tí for àwọn me. òbí mi ṣí sílẹ̀ That fún my mi. parents have opened up for Olúwa me. fàánú tilẹ̀ fún Lord, náà. God is your Bóyá bọ́. Bàbá Olúwa wa. Jesus, Ẹ pé Jésù lẹ́ẹ̀kan tó. call Jesus Wà one. ní bàbá mi o. My Father, Ogun tó wọnú ayé mi. any battle into my life, Nípasẹ̀ ẹ̀jẹ̀ àwọn òbí mi. through the blood of my Ó yá parents, iná gbé ogun náà jáde. was half swallowed up. Ẹ gbàdúrà. Jesus. Bàbá mi o. Ogun tó wọnú ayé mi. Nípasẹ̀ ẹ̀jẹ̀ àwọn òbí mi. Ẹ̀ka Olúwa o. Gbé ogun náà jáde. Gbé jáde. Ti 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 jáde. Gbàdúrà yìí. Gbàdúrà yìí. Ogun kógun. Wọnú ayé ìwé. Ẹ̀jẹ̀ àwọn òbí mi. Olúwa ti jáde. Jésù Olúwa wa. Jesus, my Lord. Mẹ́kọ̀ọ́ tún àdúrà yẹn gbà. I want you to repeat that Wà prayer. ní ìlú Kaduna àbí Kánò ni mo lọ ṣe ìsọjí I kan. was in Kano for a Nígbà revival. tó di ọjọ́ kẹta, When it got to the third day, ọmọbìnrin kan wá gbàdúrà. a lady came to Ó ní pray. mo lálàá kan mọ́ I jù. had a dream over the Ó night. ní pásítọ̀ ni bàbá mi And my náà. father is also a Ó ní mo rí pastor. àwọn obìnrin méjì kan I saw two women ní junction ìlú kan. sitting at the junction of the Wọ́n city. gbé ọmọ dání. They were holding on Wọ́n children. fún ọmọ yẹn lọ́yàn They mi. were breastfeeding the children.
olóhùn wa kọjá. I was passing by. Ìní wa dárúkọ òun. And they mentioned my name. Lágbájá. The Ìbá Lágbájá. bojú ẹ̀. And I looked back. Ṣé mi lẹ́yìn máa wò? Are you referring to me? Nìkan o. It's no me. Ó ní bí mo ti ń lọ. Then as I Ìjọba bá go, dárúkọ bàbá mi. they now mention the name of my Ó ní father. àdàbí tí kì í bá ṣe ilé Lágbájá ló ti It's jáde. not an only not to talk about from this Yóò ní language. wá bá wa ń bì. You will come and meet us here. Ah, mo ní ọ̀rọ̀ ńlá nìyẹn. I said that is a big Bible. Ó ní àlá yẹn sì ká. That dream went Mo ní on. já gbàdúrà. I said let us Bí pray. mo ti gbàdúrà fún. As I pray for her, Olúwa ní kí n béèrè àwọn ìbéèrè the tó. Lord said I should answer some few Mo questions. ní bàbá rẹ̀. I said your father. Àbúrò mélòó ló ní? How many junior one does he Ó have? lábúrò méjì ni. He said two. Olóbìnrin làwọn He said méjèèjì. they are both Ó female. ní bẹ́ẹ̀ ni. I said yes. Mo láwọn méjèèjì ilé moṣú náà ń ṣe. Those two have gone back to their father's house. Ilé moṣú ni pé kéèyàn márì kó lọ́kọ kó tún wá padà sílé bàbá It rẹ̀. means for you to marry and go back to your father's Ó ní house. bẹ́ẹ̀ ni I said dáadé. yes sir. Mo ní tó o bá gbàdúrà I said dáadáa. if you don't pray very well, Àsopọ̀ wà láàrin ìwọ àti àwọn ogun yìí. there is a connection between you and this battle. Ìdè alájọbí wà láàrin. There is this bondage of points There together. is a blood connecting you and those people. Ìdè kan wà tó ń so yín pọ̀ Ẹ papọ̀. kígbe bàbá mi o. My father, Ogun kógun tó wọnú ayé mi. any battle that enters my life Nípasẹ̀ ẹ̀jẹ̀ àwọn òbí mi. through the blood of my Ó parents. yá fàyè mi sílẹ̀. My life. Ẹ gbàdúrà. Bàbá mi o. Ogun tó jẹ́ tó wọnú ayé mi. Nípasẹ̀ ẹ̀jẹ̀ àwọn òbí mi. Ó yá fàyè mi sílẹ̀. Gbọ́dọ̀ ìgbà gbọ́dọ̀ ìgbà gbọ́dọ̀ ìgbà gbọ́dọ̀ ìgbà. Jesus alone. Gba ilé ìgbà mẹ́ta ló gbàdúrà yìí. You pray this 3 times. Ègún àdélébá. Because I met our home. Ègún àdáyébá. Because I met in this Tó ń world. tilẹ̀kùn àánú mọ́ ayé And mi. the closing of mercy Ó yá is my fọ́ life. dànù. Nínú àdúrà wọn máa ń fọ́ ègún mi. In prayer we Ó break máa fi ọwọ́ rẹ̀ You fọ́. begin to break those Bẹ́ẹ̀ ní kò rí sójú. as if you are feeling Ègún àdáyébá. because I met in this Ègún world. àdélébá. Because I met in my Tó ń life. tilẹ̀kùn àánú mọ́ That ayé the mi. closing of mercy Ó against yá my fọ́ life. dànù. Pray. Fọ́ dànù. Pray. Fọ́ dànù. Pray. Ẹ gbàdúrà. Jesus. Bàbá mi Father. Ègún àdélébá. Sáré kọrin ká tó gbàdúrà yẹn nígbà méjì sí. Sing this song before we pray again. Ogun ilé wa lé. Ogun ilé wa lé. Olúwa dìde kí o tú wọn ká o. Ogun ilé wa lé ó yá. Ogun ilé wa lé. Ogun ilé wa lé. Olúwa dìde kí o tú wọn ká o. Ogun ilé wa lé. Ogun ẹbí wa lé. Ogun ẹbí wa lé. Olúwa dìde
week. Ègún àdáyébá. Because I met in this world. Ègún àdélébá. Because I met in my Tó máa family. tilẹ̀kùn àánú mú àwọn ọmọ ológo Now, nílé wa. closed off meant against the glory of Ó your yá house. fọ́dànù. Pray. Ẹ gbàdúrà. Yes. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá mi o. Ègún àdáyébá. Ègún àdélébá. Tó máa ń tilẹ̀kùn àánú mú àwọn ọmọ ológo nílé bàbá mi. Ó yá fọ́dànù. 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 Àdúrà Jésù Olúwa wa. A lọ gbà ní ìgbà kẹta. Pray the third count. Wà ní bàbá mi o. My father. Ègún tí mo délé bá. Because I met at home. Ègún tí mo dáyé bá. Because I met in this Yé world. má sùn nítorí tàyè. Don't sleep at this Ègún tí junction. mo délé bá. Because I met at Ègún home. tí mo dáyé bá. Because I met in this Tó world. tilẹ̀kùn àánú mú ayé Because mi. I met against my Ó life. yá fọ́dànù. Hey. Àgbàdua. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá mi o. Àsopọ̀ ibi tó wà láàrin èmi àti àwọn òbí mi. Evil connection between me and my parents. Oya já sọnù. Ẹ gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Bàbá mi o. Ibi tó wà láàrin evil connection. Ó wà láàrin èmi àti àwọn òbí mi. Oya já sọnù. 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 Dásọ̀nù, dásọ̀nù, dásọ̀nù. Àdúrà Jésù Olúwa wa. Prayer Jesus. Àwọn Yorùbá máa ń pa òwe kan tí ò dáa. The Yorùbá is an adage that is Wọ́n á not ní good. ìran mẹ́rin ò kì í tòṣì. 4 generations will not be useless. Tí àsopọ̀ ibi yẹn ò bá já ìran mẹ́wàá lè tòṣì. If that connection do not break, 10 generations can be Ẹ useless. fẹ́ Jésù lẹ́ẹ̀kan tó. All these of us. Àsopọ̀ ibi wo ló wà láàrin èmi àti bàbá mi? What connection is between me and my parents? Bí wọ́n ọkùnrin ó ṣe gbà á nìyẹn. That is how you man will pray. Ìyá ní àsopọ̀ ibi wo ló wà láàrin èmi àti ìyá mi? They will say evil connection between me and my mother. Èyí ń da ọ̀nà mi rú That lọ́wọ́lọ́wọ́. is buying my path Ó yá currently. já sọnù. Ẹ gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi ò padà. Jésù Olúwa wa. Èmi kéde mo pàṣẹ bí ikọ̀ Olódùmarè. I declare the servant of God. Àsopọ̀ ibi tó wà láàrin ìwọ àti àwọn òbí rẹ. Evil connection between you and your parents. Tí wọ́n fi ń da ọ̀nà rẹ rú. And they used to mark your path Bí àmì currently. rẹ bá pé méje. If your amen can be seven, Àsopọ̀ ibi náà. that's evil Ó yá connection. kó lanà sọnù. That's fire. Wá gbọ́ eléyìí. Hear this. Àwọn alágbára òkùnkùn kan wà láwọn ìran àti ìdílé tá a ti jáde. There are some powerful of darkness in our lineage. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ni wọ́n pọ́n lójú. Many parents they are afflicted. Wọ́n pọ́n òbí lójú, wọ́n tún wá ń pọ́n ọmọ náà They lójú. afflicted parents, they afflicted the Ó yẹ children kí wọ́n also. mọ̀ ó dìde lálẹ́ yìí. You as a child should stand Orúkọ tonight. Jésù lẹ́ẹ̀kan tó. God Jesus. Alágbára òkùnkùn ilé bàbá mi. Powerful of darkness of my father's house. Tó fún ayé àwọn òbí mi lójú. That afflicted my Ó tún parents. ti fún ayé tèmi náà That is lójú afflicting lọ́wọ́lọ́wọ́. my life Kí currently. lẹ̀ ń ṣe láyé? What are you waiting for? Ó yá áńgẹ́lì kú o. Angels of Ẹnu death. wọn bolẹ̀. Beat them down. Gbàdúrà. Yes. Orúkọ Jésù. Jesus. Bàbá mi o. My
father. Alágbára òkò. Àwọn akúrú Ilé bàbá mi. Father Fún àwọn òbí mi. They have been like my parents. Ó ti fún ayé ìfẹ́. Àwọn ayé ìfẹ́. Kí lẹ̀ ń ṣe nínú ayé mi? Ayé ìfẹ́ o. Bóyá luwọ́ bolẹ̀. Jesus alone. Ọkùnrin kan wá ṣe ìtúsílẹ̀ nínú ìjọ wa. A young man gave us deliverance in our Nígbà church. tá à ń ṣe counseling. While we were doing counseling, Pásítọ̀ àdúrà kan ló gbé mi wá. Pastor, a prayer brought me Ó ló ti here. jẹ èèyàn mẹ́fà nínú ilé wa tí mo mọ̀. It has afflicted 5 people in our Wọ́n ní kò sí family. bá ṣe lè máa gòkè. There is no how we'll be so Kò sí bá ṣe lè successful. máa gòkè. There is no how we'll be Ó ní successful. lójijì àwọn máa ń já wálẹ̀ ni. Suddenly we'll just find ourselves to the top. Àwọn agbára tó gbé bàbá rẹ̀ ṣubú. Power that fall the father. Wọ́n tún wá ń gbé ọmọ ṣubú. They fall the Gbé children. ọwọ́ méjèèjì sókè. Lift up your 2 hands. Ẹni tó lọ́mọ tiẹ̀ tó yọ ọmọ mi lẹ́nu. Ẹ má dá lẹ́kùn ẹ̀mí mímọ́ dá. Ẹni tó lọ́mọ tiẹ̀ tó yọ ọmọ mi lẹ́nu. Ẹ má dá lẹ́kùn ẹ̀mí mímọ́ dá. Àwọn lọ́mọ tiẹ̀ tó yọ ọmọ mi lẹ́nu. Ẹ má dá lẹ́kùn ẹ̀mí mímọ́ dá. Sáré ọmọ tiẹ̀ tó yọ ọmọ mi lẹ́nu. Ẹ má dá lẹ́kùn ẹ̀mí mímọ́ dá. Sáré láyé tiẹ̀. Sáré láyé tiẹ̀ tó yọ ayé mi lẹ́nu. Ẹ má dá lẹ́kùn ẹ̀mí mímọ́ dá. Sáré láyé tiẹ̀ tó yọ ayé mi lẹ́nu. Ẹ má dá lẹ́kùn ẹ̀mí mímọ́ dá. Sáré oníṣẹ́ tiẹ̀ o. Sáré oníṣẹ́ tiẹ̀ tó yọ sẹ́mi lẹ́nu. Ẹ má dá lẹ́kùn ẹ̀mí mímọ́ dá. Sáré oníṣẹ́ tiẹ̀ tó yọ sẹ́mi lẹ́nu. Ẹ má dá lẹ́kùn ẹ̀mí mímọ́ dá. Ta ló láyà tiẹ̀ tó lọ́kọ tiẹ̀? Ta ló láyà tiẹ̀ tó yọ yà mí lẹ́nu? Ẹ má dá lẹ́kùn ẹ̀mí mímọ́ dá. Ta ló láyà tiẹ̀ tó yọ yà mí lẹ́nu? Ẹ má dá lẹ́kùn ẹ̀mí mímọ́ dá. Fi ìtọ́ra gbàdúrà. Pray with zeal. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ. As the Lord lives and the Spirit exists, Àdúrà tó ń gbà yìí. this prayer you are praying, Yóò bí ogun ìrandíran ṣubú. it shall be a generational battle. Orúkọ Jésù lẹ́ẹ̀kan. Oh Jesus, Alágbára òkùnkùn ilé bàbá mi. powerful one of darkness of my father's Ó house. fún àwọn òbí mi lójú. That afflicted my Tó parents. tún ti nawọ́ ìpọ́njú sí ayé And mi. also afflicting my life. Áńgẹ́lì ológun o. Angels of God. Ẹ̀dúgbò rẹ̀. Descend down. Ẹ̀gbàgbọ́. Bàbá Bàbá mi o. Alágbára òkùnkùn. Nínú àwọn òbí mi lójú. Ó ti nawọ́ ìpọ́njú sí ayé mi. Áńgẹ́lì ológun o. Angels of God. Beat them down. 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 Yes. Olúwa wa. Jesus our Lord. Àwọn àgbà burúkú yìí. These ancient elderly ones, Ìlànà ibi ni wọ́n máa ń là kalẹ̀. they put that evil pattern Wọ́n á dẹ̀ fi ègún lé. and they will lay hold Ṣé on it. ìlànà ibi tá a là kalẹ̀ nínú ìdílé yìí? This evil pattern was placed on Bẹ́ẹ̀ the ni yóò family. ṣe máa rí fún àwọn ọkùnrin ilé wa o. So shall it be for the male Wọ́n of kò our... gbàdúrà. I want you to pray. Ìlànà ibi
evil tí pattern wọ́n là kalẹ̀ nílé bàbá mi. placed in my father's house. Tí ayé mi ń tẹ̀lé. And my life is following. Tí ò fi jẹ́ kí n débi tí ògo mi Now, wà. what makes me to get to my place of Irú glory? ìlànà ibi bẹ́ẹ̀. Such evil Ó pattern. yá lànà sọ̀rọ̀. Catch fire. Ẹ gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o. ìlànà evil pattern placed down in my father's house. Tí ayé mi ń That tẹ̀lé. my life is following. Ẹ débi tí rè mí Now, wà. what to get to that place? Ìlànà sọ̀rọ̀. Olúwa wa. Jesus Mo alone. máa tún àdúrà ìgbà. You will repeat this prayer. Ọ̀rẹ́ mi kan ló sọ ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sí màmá rẹ̀ fún A mi. friend of mine told me what happened to his mother. Ó ní màmá òun kéré nígbà yẹn ṣùgbọ́n òun gbọ́njú màmá òun ra ilẹ̀. Said he was little then, but his mother bought the land. Ọ̀dọ́ tó wá fẹ́ ṣe foundation ilẹ̀ yẹn. When he wanted to hold the foundation of the land, Màmá yìí wá pe ẹ̀gbọ́n rẹ̀ kan. now called one of his elder Ó ní brothers. ìṣẹ̀lẹ̀ ní 1979. This thing happened in Ó wá 1979. pe ẹ̀gbọ́n rẹ̀ He called the elder brother, ọkùnrin. a young Ó man. ní wọ́n ti já iyẹ̀pẹ̀ blọọkì tí wọ́n fẹ́ lò. He bought sand blocks they want to use. Nígbà tí bàbá yìí débẹ̀, When this man got there, dárúkọ màmá yẹn. the nation knew of the woman. Mọ́ríámọ̀ Moriamo. tó o sì mọ̀ pé obìnrin kì í kọ́lé nílé You wa. know, woman don't build home in her father's Wọ́n house. ló dẹ̀ yí padà lọ. And he went on. Foundation nìkan ni wọ́n ṣe. It was only foundation they Láti had. 1979. Of Màmá yóò 1979. tún padà débi How ilẹ̀ woman yẹn. never got to that place of land. Ìlànà ẹbí rẹ̀ ṣiṣẹ́ And lórí with ẹ̀. that evil pattern that works there. Àbájọ tẹ́lómi àkọ́lé àkọ́tì. No wonder many will build home and they will not finish. Àbájọ tẹ́lómi aralẹ̀ tí wọ́n gbà lọ́wọ́ And ẹ̀. many will buy land and they will A máa start wá from them. parọ́ mọ́ ọmọ They onílẹ̀. will begin to lie against Ìmọ̀ somebody pé else. ìlànà ẹbí yẹn ló ń ṣiṣẹ́. That evil pattern that is working. Ẹ̀kídé! Ìlànà ẹbí wo ni wọ́n là kalẹ̀ nílé What bàbá mi? evil pattern has they placed in my Bí father's house? ayé mi ń tẹ̀lé. That my life is Yóò following. jẹ́ kémi náà ti ríre gbámú. I'm not able to hold on to good. Ó yá lànà sọnù. Catch fire. Àgbàdua. Orúkọ Jésù. Bàbá mi. Father, what evil Jésù Olúwa wa. prayer, Jesus alone. Jásáré gbàdúrà mẹ́rin. Let's pray this for prayer. Ilẹ̀kùn àṣeyọrí tí bàbá àtìyá mi kàn tí ò ṣe fún wọn. That door success my parents knocked that could not Olúwa mo open. kan ilẹ̀kùn náà lálẹ́ yìí. I seek that door to Fi ọwọ́ me. agbára rẹ̀ ṣe fún Open mi. it with your mighty Oya hand. oya oya gbàdúrà. Orúkọ Jesus. Bàbá mi o. Father. Ilẹ̀kùn àṣeyọrí. The door of success. Bàbá àtìyá mi My kàn. parents Lọ́wọ́ knocked. sí òṣì fún wọn. Ọwọ́ agbára ọlọ́run. Ilẹ̀kùn náà fún mi. Ilẹ̀kùn náà fún mi. Olúwa ṣì. Olúwa ṣì. Ilẹ̀kùn àṣeyọrí. Bàbá àtìyá mi kàn. Lọ́wọ́ sí òṣì fún wọn. Olúwa ṣì. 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 Wà Jésù Olúwa wa. Jésù lẹ́ẹ̀kan tó. Call Jesus once. Ogun kógun tí bàbá àti ìyá mi là kọjá nínú ayé. Any battle my parents pass through in life, Olúwa mo kọ̀ láti larú ogun I náà kọjá. need to pass through such Oya àdúrà. Jesus. Bàbá mi ò. Bàbá àti ìyá mi là kọjá nínú ayé. Mo kọ̀ láti la ogun náà kọjá. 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 Ogun tó ọ̀tún bàbá àti ìyá mi là kọjá. Mo kọ̀ láti la ogun náà kọjá. Mo kọ̀ láti la ogun náà kọjá. Wà
Jésù Olúwa wa. Prayer Jesus alone. Wá kígbe. They will not shout. Ogun tí mo jogún bá. Every battle I inherited. Ogun tí mo jogún lára bàbá àti ìyá mi. Battle I inherited from my Ẹgbẹ́ parents. Olúwa lálẹ́ yìí. Hear the word of God Ẹ tonight. fi ayé mi sílẹ̀. Live my life. Ó yá gbàdúrà. Bàbá mi ò ogun tí mo jogún lára bàbá àti ìyá mi. Ẹgbẹ́ Olúwa ayé mi sílẹ̀. Jesus alone. Bámi kọrin yìí. Sing this song. Lásìkò yìí ó. Dá mi lóhùn ayọ̀. Lásìkò yìí ó. Dá mi lóhùn ayọ̀. Bèèrè lọ́ba pẹ́ nínú ìyà àrẹ̀gbìn. Bèèrè ọba pẹ́ nínú òṣì arábàbò. Lásìkò yìí ó. Dá mi lóhùn ayọ̀. Wọ́n nígbà méjì. Lásìkò yìí ó. Ayérayé ó. Dá mi lóhùn ayọ̀. Lásìkò yìí ó. Dá mi lóhùn ayọ̀. Bèmí ọba pẹ́ nínú ìyà àrẹ̀gbìn. Bèmí ọba pẹ́ nínú òṣì àràmùkù. Lásìkò yìí ó. Dá mi lóhùn ayọ̀. Tó kẹ́yìn jàre. Lásìkò yìí ó. Dá mi lóhùn ayọ̀. Lásìkò yìí ó. Dá mi lóhùn ayọ̀. Bèmí ọba pẹ́ nínú ìyà àrẹ̀gbìn. Bèmí ọba pẹ́ nínú òṣì àràmùkù. Lásìkò yìí ó. Dá mi lóhùn ayọ̀. Bí o ti sọ létí Olúwa, Olúwa kó ṣe jù bẹ́ẹ̀ lọ fún ọ. Àdúrà kan tó kù rèé. The last prayer. Orúkọ Jésù ní ìgbà méje. Call Jesus Wà seven ní times. bàbá mi. My Father. Láti òní lọ. From today. Sọ mí di alátúnṣe ilé bàbá mi. Make me a repair of my father's Àdúrà house. ńlá ló fẹ́ gbà yẹn o. You are praying a great Ọlọ́run prayer. gbé Jósẹ́fù dìde. The Lord elevated Ó dẹ̀ Joseph. di alátúnṣe ilé He bàbá rẹ̀. became the repair of the Ó father's di house. alátúnṣe ìlú He Íjíbítì. became the repair of Wà Egypt. pé orúkọ Jésù á pé méje. Call Jesus Wà seven ní times. bàbá mi o. My Father. Láti òní lọ. From Ẹ today. sọ mí di alátúnṣe ilé Make bàbá me a mi. repair of my Ó father's house. yá gbàdúrà. Orúkọ Jésù. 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 Bàbá o. Orúkọ láti òwúrọ̀. Ọmọ mi yára wà wá. Ilé bàbá Kéde mo pàṣẹ. I announce and I declare. Gbogbo ogun kógun tó jogún. Every battle you inherited Lára bàbá rẹ̀. from your father, Lára ìyá rẹ̀. from your mother, Irú ogun bẹ́ẹ̀. such battle, Olúwa bí ogun náà ṣubú. Lord, Ṣàmì dáadáa, Olúwa bí ogun náà ṣubú. Ègún tó máa ń dá wọn dúró nínú ìran yín tí wọn kì í fi débi re. that cause and stop them in your life. Látòrí ìtìẹ́ lọ. Starting from you, Irú ègún bẹ́ẹ̀. such cause, Ó yá kó lànà sọ̀rọ̀. Ogun kógun tó fi jọ bàbá àti ìyá tó bí ọ. cause that make you to look like your Irú parents. ogun náà lónìí. Such cause today, Olúwa gbẹ́sẹ̀ lé. Ọ̀nà rẹ̀ ó là. Ilẹ̀kùn àṣeyọrí tí ò sí fún àwọn òbí rẹ̀. don't find out from your Ó parents. yá kó sí fún ọ̀rẹ́ rẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Gbé omi rẹ sókè. Lift
lift up your Bí a fi water. máa ń kọrin yẹn, ó kọrin yẹn. As you sing, you sing. Àwa olómi àdúrà. Àmọ́ra wa, ẹ̀wọ̀n bá jẹ́ bomi àdúrà, ṣòun rere. Àwa olómi àdúrà. Àmọ́ra wa, ẹ̀wọ̀n bá jẹ́ bomi àdúrà, ṣòun rere. Àwa olómi àdúrà. Àmọ́ra wa, ẹ̀wọ̀n bá jẹ́ bomi àdúrà, ṣòun rere. Àwa olómi rere. Kí n tó gbàdúrà sí omi yẹn. If I pray on the water, Obìnrin kan ní ìlú Amẹ́ríkà. a woman from America Ẹ̀jẹ̀ ń dà lára rẹ̀ for 8 months. had an issue of blood for 8 Wọ́n months. wà lórí ìpàdé afẹ́fẹ́ báyìí. She was on the program on hair Wọ́n like darapọ̀ this. mọ́ wákàtí ìtúsílẹ̀ tá a máa ń ṣe ní ọjọ́ Wednesday. As we must do every Wednesday. Wọ́n sì gbé omi wọn sókè. She lift up her A water. gbàdúrà sí. I will pray on it. Wọ́n ní ọjọ́ kan ṣáájú ọjọ́ yẹn. A day before that day, Páàdì mẹ́ta làwọn lò lọ́jọ́ yẹn. you stay back. Ṣùgbọ́n gbà tó di ọjọ́ kejì tí àwọn And mi it got the second day she used her ìsun water. ẹ̀jẹ̀ náà sì The gbẹ. issue of blood stopped. Tí agbára Ọlọ́run lè ṣe And it's ni. what the pastor can do. Àdúrà ilé ìfẹ́ bí afẹ́fẹ́ sínú àwọn omi yẹn. This prayer will sprinkle like into Mo the dẹ̀ water. mọ̀ pé bí a ti ń gbàdúrà ilé yìí. And I know how to pray those Ìwọ prayers. náà wá sọ̀rọ̀ ẹ̀rí. Oh, divine. Ní orúkọ Jésù. Amen. Ní orúkọ ńlá Jésù. Amen. Omi agbára Ọlọ́run wọnú rẹ̀ lọ. Amen. Omi ìṣiṣẹ́ ìyanu. Amen. Agbára Ọlọ́run The power of God fún àánú. for mercy. Fún ìgbéga. For upliftment. Fún ìrànlọ́wọ́. For help. Ó yá wọnú ẹ̀ lọ. Amen. Omi kó di omi ìyanu. Amen. Kó di omi agbára. Amen. Kó di omi ìtúsílẹ̀. Amen. Ó ṣẹ́ ìwòsàn. Amen. Ó ṣẹ́ ìtúsílẹ̀. Amen. Jésù Olúwa wa. Lórúkọ Jésù. Oore ọ̀fẹ́ lápapọ̀. Oore ọ̀fẹ́ Jésù Kristu Olúwa wa. Ìfẹ́ mọ́ ti Ọlọ́run. Àti àti ẹ̀mọ́. Ó sọ̀kalẹ̀ kó máa bá gbé láti ṣe lọ Àti ìdáláyé. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Èmi ni ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè. I am Pastor Tunde Ohun Bámigbóyè. tí Ọlọ́run ti ṣe láàrin wa lónìí. For the Lord God in our midst. Hallelujah mọ́kànlá wá túbọ̀. Hallelujah. Hallelujah.